إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون أما دوبا فون أولون الحمد لله إيكي أولون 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 كوبا واشي فون أشواجو إدا وا النبي محمد صلى الله عليه وسلم أتي بوبو أوان تي وان تيلي النبي محمد إيكي أوري أولون أولوري أولون أولون كوبا مو با وان تو وا في وا دوري أوان أفير نيري ti won je nire ti won je waliyu lai ti won di sunna nabi muhammad mu ti won fi bo si waju olohun olohun ba pa po ke ola kan ti olohun ba fi nje olohun awa bi olohun oba atemi ateyin te wo wale ni na atemi ateyin na iketa toro ina olohun je ko dodo ti wa na olohun je ko dodo wa olohun je dodo wa ko ka won mo wa ko ka won ebi wa ko ka won ara wa lopin igba ti awon na ba nduro lori sunna ojise nla wa annabi muhammadu sallallahu alaihi wasallam ike yi olokuba mo ba gbugbu ko wa wa adupa fun olohun ti abawo oju bitki ta fin wo mi mo so wi pe asiri afa ajijola shaitan to pere ni ajijola annabi otitu ati awon mewa won amadupa fun olohun gbugbu eyin te nwo mi adu eje ka dupe fun olohun mo ma ntenu mo wi pe ile yoruba ni bata wa yi opolopo awon ti won ja afa be opolopo awon afa ile yoruba opolopo won ni won ti teri sinu shiriku opolopo awon afa ile yoruba opolopo won ni won ti teri sinu ebo atemi ati e olohun wo ma je ka si afa tele o awon ti a fe moju won lo san yi ta ba ni kuro tanra wa gbogbo eni ti ba ntele awon ti a fe moju won lo san yi o si yan tele o si yan tele tori mo ma so opolopo gba mi pe ko seni ti ko ti ri ti ko ti rin ona anuri amo lopin igba ti won na ba ti rin ona anuri to ti rin ri to wa ti ri pe ododo leleyi to dodo ba ti han si yan awon kan kan da pe won ma ko ni shubuhat ti kan ba daru fun yan to lo ba so na wa taala to ba wa se awon kan sababi bi pe ki won le laju en pe to ikan to je iruju yi o a fe kile e fun yin to ba ti le re ni kile e fun e to ti ton pe to ododo le nkan te ni so yi oku orire alhamdulillah aman gba mi esu gba mi ikan ti o je halal ikan yo ko je halal ikan ta mo pe ko je halal yen pe kini yo ko ki se halal o esu gangan ni o wa duro si die kini ko ki se halal ama loju en te pe ti ba senu olohun yo ri si halal be si ni haram ni abel wa sona wa taala olomo e kesu je wa lere opolopo won ti won ja afa ala yoruba wa nbi esu ti joko sinu gba ye lo mi te pe o tu yo palo o yo faranda ariwo yi la fa si tu na n pariwo lore to se fi oso a de dupe olohun pe opolopo fa leni oju won ti nla opolopo fa mi de kere oju won la sugba eri okan in da won la mu ipe ta won ba te wa jade ba won yan tin jade bayi ki la won fe wi seri anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni kulul aqwa wala kana muro anabi ne so do fa won eyan ko da to ba koro anabi ne so fun won e salaye fun won o wa se mi le mo wi pe okolopo awon afala wujo wa leni yi won beru ati ma so dodo afa ti ba ti tin beru ati ma so dodo e ma je teyin ti die le so ma je leri okan esu o je ri okun e tori afa to ba ti beru ati ma so ododo esu ti je ri okun e niye abele so na ro taala ati ma teyin olomo e kesu je ri okan mo wa o olomo e kesu je ri okan wa o tori mo weto kan lori sefio so njo ni ta afa kan pe sibe to tun laya laya to ni pe oro ti afa Suleiman so ipe oro ni ipe se ri afara ma subhanallah kilo shawafa
ki lo se awa afa ta n pe awon eyan lo sojo si oju ona anu a n po opolopo awon eyan a n po won lo sojo ona anu se bi ati ba lowa de mahama niyan sallallahu alaihi wasallam tori baba la n koto omo leyan nabi niwa omo leyan nabi niwa tohun ti be na elomi ipera e lomo leyan nabi mahama amma se tin se ko ti ku ninu ebo ise telomi se wallahi ko ti ku ninu shiriku o si n pera re lomo leyan nabi mahama afika taye yanju e iyan budo yanju awon subhati tori okolopo awon baba okolopo awon baba daada awon ya daada ni won fe ma se daada amo awon afa ti won ko si lowo awon ni won baye won je ta ba si da awon eyan ti won so ti toro awon ma gbogun ti won amo awon tohun ti be na won gbogun ti anabi muhammad sallallahu alaihi wasallam won gbogun ti anabi muhammad na sallallahu alaihi wasallam Abu Talib to je gbon baba ni Muhammad to ta ni Muhammad agba anabi so ko to iwe gbon baba mi o e fi ebo yi sile o ebo te nse ebo leleyi ke ma si osa ke ma jo kan ma kan ke ma mu kan me kan ebo ni anabi so be fo Abu Talib awon tun won jo ma leyin Abu Talib won gbogun ta ni Muhammadu sallallahu alaihi wasallam ni mo so pe ko ni se mi le mo tori teyan ba wo program afa side situ elomi lo pe afa e ti ma se peju o ti ma se peju o ti le buraju afa e ma nbuyan ah seri ta ba ni kuro ton ra wa gbogbo o ton wo be lo san yin e ba mi share program oro nbe ta fe se lalaye fun wa o e ba mi share re olowo san lesan ke se ba mi like e now seri ta ba ni paro oro wa afa nigeria ko gboju boro e wa baba wa ti won se dawa lana won se dawa won pele pele won pa baba wa kan ni ajagbe mo geferi awon baba wa kan pe won po ni ajagbe mo geferi se pele pele ni dawa won tori oro wa nigeria oro wa afa nigeria wallahi ko gba pele pele te ma fi ri afa se situ no ma fi nbura pe nkan te mi wi oro ni asidupe fo amadupe fo lohun wi opolopo awon yen leni ni won tin laju baba yin na tin laju mo mo ka won mi na tutun laju gbogbo igba la won yen lekun ni won lekun ni iman ole na afa sayid yen se won sagusi ni se won satira si ni se bi tira wa nlo ni se bi tira wa leko e sagusi se ri ojo ta afa yi to ba ti bere si ni se to ba ti bere si ni se ogun ojo lowo ma te amadu gbe fun olohun afa yo mu kankan pelu dawa re olohun ba sona wa taala ohun lo ba duro le ma fi wo pe won sagun sagun won se gbogbo e ko ran afa sai di situ ko le ran eni olo eni awon agbagba awon baba won po o ma n da wa ka n gbe won ma n da wa ka wi pe eni olohun gbe dide taraye ni ki o subu bi o ti se wa subu yo soju oluwa ale ni tolohun gbe dide taraye ni pe ki o subu bi o ti se wa subu yo soju oluwa Olorun lo gbe sai di situ side fun re. Afa sai di situ, Olorun ba lo gbe won dide. Ta fa be won se wa si tin kalara, se ri ngba mi. Te ba won program awon ti won je aduwili sunna, awon ti won je ota esi, awon ti won je ota sunna anabi Muhammadu sallallahu alaihi wasallam, te ba won program won gba mi, won ma provoke yan. Tohun ti be na, ti won ba bura na, ko na ni, won tun ni gbo won nigba. Faman shafali yu minu wa man shafali ya kifuri. Toba wwa, toba wala wwa wwa, toba wala wwa nigo. Ama afa ibo tin swotye, awan ti wwa ashif, wwa ashif. Awan toje jasi pe, asiko ati manan wwa, ti tola do wala wwa ba. Awan nasi duwa sori terika wwa. Ok, porok pa wwa fa leni, ni wwa ti yadon wwa. Ka afa jade si tagba mba, koma kolo wa foshe. Gbogbo ala wo kakiri ejo safa na lawon eleyi na nkan to wa dubi be ni pe babalawo ni mo pe igba to tu wa salama ni salama musulume ama se ewo ise ewo to gbe lowo ko jo ti se ewo ko jo ise ewo musulume ise babalawo lo gbe lowo ise babalawo lo gbe lowo awon afa yen de po bi idun afa se du situ eni se se o Allah ma ti gbe mi afa yi nisin o awon afa ta nwi ti won je suwili islam yi awon afa alaburu esin won po bi idun ka fa lo le kewu
ko jade odun mejo ko jade odun merin ko wa lohun fe joko afa e mo ko ibo to ti lo fe joko afa yen ijoko baje ni ijoko baje ni ta fa ba jade le keu eyi to da be ni pe ta fa lo le ni se owo afa ni se owo ni afa ni se owo ni owo la fa ma joko jalabi ni o ma gunse ni o ma gun ewe ni o ma gun gogbe la se baba lawo awon fa ti yaya kuya sita iko to wa du me ni pe awa ta jo odo afa atemi ati ton wo mi ya ti wo to ja afa tori ye pe ti on fi la kai ba mi lo awa ta ja odo afa yi la wa ja adanwo fa won ye ni ile yoruba be la si mododo aba mododo el ta ba lo lewo short ni sign ni Quran 4 verse 48 olopa fi ye won pe o fin ya wa ta je muslimi atawon ti won tele muhammad pe inna la la yaghfuru an shuriki bi wa yaghfuru man duna salika liman yasha olohun olohun oba owo ni foriju elebo inna la ohun olohun ba la yaghfuru an shuriki bi wa yaghfuru man duna olohun olohun oba ohun ni foriju olobo amo wo olohun aforiji awon ese mira yato selebo oro to kile ni lo le gbe qur'an yen le ko wo Quran 4 verse 48 bakana olohun fi won pe ninu aye bi pe beyan ba se bo pelu ohun olohun wa ma aftara isima asima dajaju o ese nla nla lo ti se yi o ese nla nla ninu awon ti won dada ti won kita awon le ese nla nla ni ohun la le se bo je Quran 4 verse 48 lo le wole e wa aya yi to ba ti ko won olorun ba so na atala ohun ni fori je lebo a wa ri bipa awon afa le ni ise bo ni won gbe lowo wallahi talai ta ba ko awon afa Nigeria jo nisin 100% afa Nigeria eyi ti o gbe se eyi to gbe se bo lowo won le ni 70 abi ka pe 70% amadu gbe fọlọ pe sunna tin kari aye alhamdulillah suna tin kari aye tori mo so je ni pe ifa igba ti afa se ni situ ti won jade mo wo pe okunrin yi se ko ni ba se je mo wa lowo wallahi mo ma so ododo ni ka so hun mo ku safa yo ni ba se je mo wa lowo tori mi na da won yan lo la gege won si mo mi lori la gege lo le bere lo le gbe lo bere lori la gege won ma fa aye ni gbadada aya fi afa to ba je gege si be ni ko ni mo mi nigba ta fasidi ti ta fasitu jade mo o pe safa yo ni boje mo se o fe baje o fe gbaje lenu wa ni sa ni je o ma ni amugo mo ri ko ododo lenu yin so ododo lo so mo to ah oro ta fa yin so yi o la mi loju mo ya du o wa afi ka jo ma di se olohun bayi eyan eyan di se olohun ni eyo ki n beru ati ma di se olohun taba wo gugu awon ti won je sheki awon afa eni re ti won be ni Nigeria ti won je afa dada gugu won se dara dawo awon lori dada ni lori dede awon afa eni re won wa Nigeria ina ti won je awon afa eni siwaju se be sa gboro ta awon baba wa aliketu wiwi ni joni ti gugu aye si lowo baba wa aliketu wi ti won so pe jala bi ti se baba wa sheki adam won fi le won lowo wa ita won afa sin ta wa fe yaya kuya ta fe yo lori bu omo e je ka so dodo oro e se jade se inna la yagi la yagi furu oloba to bo ohun oni foriji o ani yu shi dikbi i oloba olohun oni foriji gbogbo eni ba ti se bo pelu ohun olohun e ba ti se siriku olohun oni foriji won gbogbo afa laye yi ti ba ti se ebo ti se jalabi to njo ogun ti se aseje to nse awure to npofo elebo ni won labe se di olohun wallahi elebo ni won aya yi de ni duole o iwo ba de wa jade ko ma fe ni ko ma so kan mi emi oni se pelu re ta ba wo njo ni afa lukuman alalquran ti mo pe ni aladalu afa ti mo fe gbe jade yi mo fe ko gbo sori page e ti wo ba jo ni la kai alafa kini kan to n ja fa fun
kini kan ton ja fa fun te pe awo odu afa awa na la jade nwo amo inu mi du pe opo pa awon ya baba baba oju won tin la awon besi ga oju won tin la ni jo ni aladalu yi o so pe pepe si o awon afa o ebi npa won sa sa won ni jeun mo ni ebi na ni o pa ko mona ku afa to ba se pe o nfe ma bo si di baje ebi ni o pa ku won o to ba to ba wo allah pa e je ka gbo kan ti baba wa alikitu wi kin ki to tun asiri won isa ta si be o se ni kan nu gbogbo won lati si si ti mo wi atore atomo keu ateni na jo je be to so pe o pa mi di ape mo je ti lowo se gbo baba wa gbo tin wi o imi ki so do si si ti ri ni se ara zo pe ma se se gala bi o keu ni o ke da wa lo ju to gala do mu lowo to oni tori pe bo ba nse o ba nse dala bi okuro o ma se ru o ma sa bo si ba se olohun to pe dala bi lona de mi so dala bi alatu ani mi o ko en solo se dala bi to ko okuro a mo si da ba o ti lo o mu si ko ma mo ta ko to ise oro ni ah bo wa liketu wi oloba sele ise ero ni se jala bi wa light alive ise ero ni to olo ko ina la la ya gifuru an yu shirika bi i olo lo won olobo wo ni forije lebo ina la la ya gifuru an yu shirika bi i wa ya gifuru ma aduna wa ya gifuru ma adu olo lo won ma foja won ese mi yato se se lebo e gbo ta ba wa liketu ba wa so pe won na baba won so mo pe ma se se jala bi ma ti se jala bi gbogbo wa afata wa joko ti jala bi e ka lo beru olohun o olohun mo ye ro ta fa mi npa lede but a fe ja fe mu yi e gbo si waju kin to wa fi le bi mo da to bi mo ti mo ma nbe pelu arin ni adi poro ni tedi kan ko to je ni mo ma to olohun lo je ki ma du to je ki ma nbe Allah akbar ye ma ko mo gba omo ti ko gbo temi ti to se wa da mo ni pa iwa re ati ko si poro ati gbagba mo nbe ka mo omo temi na mo ko won do loje ma mu bayi baba se ati gbo oro len baba wa aluketu wi won ni pe ni ko te ka ma sodo ododo yin pe ka won mo ta won na ko ni keu ka won la le ma rin odu ona sunna yi sunna nabi muhammadu sallallahu alaihi wasallam to gbogbo eyan afa te nbe nigeria eyan afa baba wa mori bariga se baba wa aluketu wi se won paro ni se won paro bayi o se wa le toto yi olodun ti gba fun gbogbo yin e ba lo le ma se business ke ma lo wa se beyan ba ni problem to ba ni soro adua na mama ma n gbe fa won eyan ati so fun yin ati so fun lai lai mo ye gba ibe afawa abbas ibn abbas o so wi pe ta ni muhammad sallallahu to ba ni soro o ni nabi ma so pe la ilaha illallah rabbus samawati wa rabbul haridi wa rabbul arshil karim o na ni muhammad sallallahu lo ma se la dua la ilaha illa anta subhanaka inni kuntu minna salimin awon adua tan mo ni ka maselele teyan ba ni probe adua po ta man se lori sirisi e je ka lo wo ti ra kan to pe isu ni muslim awon ti won awon adua o sirisi o kun be nam e sa gbo ta ba wa so o wa se mi le mo nigba ti eni kan send e si mi jo ni ta fa re kan se ni to so pe afa ka sa lo jade yi ti n polo wa fo se ka afa jade ko ma polo wa fo se mo dupe fọ Ọlọrun enu won ba imo t'Ọlọrun ba fun mi ohun le mi nlo yi inu mo ba dun gbogbo eyan afa te nbe Nigeria eyan odua afa te se njade le kewi e ba se dawa yin sojo na dawa sunna ni yato te ma se sojo ara so te ma se dawa yin sojo na Boko Haram afa de la bi afa to ba ti te la bi Boko Haram ni afa to ba gbogbo aka gbogbo afa ka afa gbogbo afa kafa ti ba ti se jala bi Boko Haram ni egbo tafa afa to pele ni ajijola na bi ajijola esu ni o afa to pe ohun ajijola ajijola esu gba leleyi
ke sa di jola anabi kankan adi jole su ni egbon to wi to npolowa fo se fun gbogbo aye wa alhamdulillahi ta'ala wa barakatuh o tu salama ori wo yaro de yi todo wa lohun haleluya o lodo yin tegbe wa ni emi ko ye zo na mo to be mu eyin eyan mi ni nkan kekere to nitori pe n ta n so yi bo se le se ka na lo le se ri abe mo bi se ka o ah allah akbar mo fo ba to jo da emi ati mo fi be yin e mo bi se ka o lo to won ni baba la so ko ka mo o ma je wo ni deeri lenu afa e ma gbo o to di pe bi se ka e da ko e ro le meji sẹ́ríṣẹ́ yìí àfọṣẹ́ lẹ́nu àfa àfọṣẹ́ àṣẹ tó kàn fáàmù ó tún àlà iná nílá ìwà ilẹ̀ ìrìn òjì òun ló gbé jáde yẹn o òun ló gbé jáde yẹn o sáàfà àrèlélẹ̀ àbáfò lórí ibú ẹ sì máa pè wọlé o àfọṣẹ́ yìí àfọṣẹ́ lẹ́nu àfa èèyàn bá lo wọn lè fi sọ́dọ̀ lò sí ẹgbọ́ ẹ lè fi gbowó lọ́wọ́ èèyàn ẹgbọ́ wọ́n lè fi dìpọ́tù yẹn ẹ lè sọ̀rọ̀ sí kó dìpọ́tù yẹn láwùjọ mo gbẹ́nu òṣìṣẹ́ sọ́jàre ẹ̀gbọ́n káfọ́mọ sọ pé kéèyàn bá lówó téèyàn bá nírú àfọ̀ṣẹ́ yìí ó lè fi sọ́ di olùṣì lẹ́nu àfa kò mà ní béèyàn bá lo oríṣẹ́ yìí kọ̀ǹfàmù ni ó lè fi sọ́ di olùṣì lẹ́nu àfa kódà wọ́n lè fi dìpọ́tù èèyàn ó ní wọ́n lè fi dìpọ́tù èèyàn ah la ilaha illallah ìyẹn mi ni pé àfa irú àfa irú àwọn àfa káfa tá à ń sọ lélẹyìn tí mo kọ ní boko haram gbogbo àfa tó bá ti jẹ làbí boko haram ni ẹgbẹ tó wí síwájú náà kí tó sọrọ le. mo tún délé tán kí ní àjò mo tún dàrú pátápátá àmọ ẹ má ṣe bẹẹ o èmi yìí lò fún àwọn nǹkan báwọn o ẹ dàpọ̀ ẹ má ṣe bẹẹ o ara ti pé bá a bá kò láyọ̀ lánàá bàbá jùlọ ẹ ọmọ yahoo tẹ bá fẹ́ tẹ kinní lálẹ́ tẹ bá ti lè gbé kinní yìí tẹ ẹ bá sọrọ tẹ ẹ sọrọ sí tẹ ẹ fẹnu kàn ẹni èjì ẹta tẹ ẹ bá kílẹǹtì yìí ń sọrọ kódà kẹ ẹ má pè é bẹẹ sí táìpù kẹkàn mọ sọrọ ó yá àìnídìí iye báyìí ẹ kàn mọ fẹnu tẹ ẹ ti fi kan kíní yẹn sọrọ abáláyà aláya kò fáàmù yẹn àmì mi ò tí lè sọ pé kò fáàmù gẹgẹ bẹẹ yìí tẹ ẹ màmí ti màmí ẹ yìí tẹ ẹ ti màmí náà sì ń bẹ so ẹ jẹ́ kí n sọ fún yín èròjà rẹ̀ yìí sì ń tẹ́ tó le rárá ewé iná pupa tútù. ṣáfà lélẹ́ yìí o. bọ́dà bíi èsì tó tó sá jẹ. ṣáfà lẹ́nu iná toró sálámà kó tó wọlé. èsìsì tuntun tútù ewé àbámọ́dá. lẹ́nu àfa ewé àdúpà ẹ̀dá. lẹ́nu àfa orí ọ̀ká tó láṣẹ lẹ́nu. ẹ dákun ṣé ogun bá ní àbógun náà rùn. àti wo àgbò pẹ̀lú ọṣẹ àtàkè kìí mẹ́ta scorpion alágbà pọn rí ó bá pọn dáadáa ẹyọ kan akéèké wọn lè jẹ ìtòtútù àmọ́ kó pé ẹjọ́ jẹ́ èyí tó pé ẹ wà gún gbogbo àwọn èròjà yìí àtiwí labẹ́labẹ́ ẹ wà gún gbogbo àwọn èròjà yìí ẹ ní wọn aláǹgbà ẹ sì lè fún àgbègbè gbogbo yòókù lẹ́bùn ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ bá ti kún tó bá ti kúnná lẹ́bẹ́lẹ́bẹ́ ẹ wá kọsẹ̀ sí tẹ́ ẹ bá ti kọsẹ̀ sí tán aláǹgbà ẹ wá ju símù wọ àgbọn ẹ̀dà kékeré náà sí ẹ wá kọsẹ̀ lé mọ́lẹ̀ tẹ́ ẹ bá wá fẹ́ lù ú ẹ dàsọ̀ pa bó lórí o tẹ́ ẹ bá ti fẹ́ lù ẹ mọ̀ sí àtọ̀ pa ọ ẹ wàá gbé sẹ́nu báyìí pé kankan lewe lọ́jọ́ mọ warawara lọ́mọdé pọ̀ ó kò sí. ṣáàfà lélẹ̀ yí ẹyẹ èèyàn. tẹkútẹ̀jẹ̀ báyìí kí lọ́mọdé pọ̀ ó kò lábẹ́ lábẹ́. alẹ́ akọ́lá. ohun tọ́ka bá fẹ́ ló ń sọ ẹnu ọká ní kú sí. lẹ́nu àfa ọká bẹ lẹ́nu ọká tèrè ń bẹ lẹ́nu èrè. ọdẹ kí lẹyìn eléyìí. àbáta alájẹ mọ bá dá báyìí lórí ìsàwọ gbígbà. àbámọdá kan ní dájẹ kó rí bẹ́ẹ̀ kó sì ṣe bẹ́ẹ̀ ní kíákíá ní wàrà sísà nítorí pé fúnrara àgbò léfì wàrà rẹ̀ kanjigànjiri gbọ̀ngbọ̀ngbọ̀n etí mo sọ lónìí ọ̀sẹ̀ lónìí kó ṣẹ́ mẹ́nu ńlá ìwọ
yes now if it am land yes niyan emi lo lati yan lowo tele saka sori ti ori gbogbe to ba tin sogun ko le iba yi o to ba tin sogun ti won ba logun lara re yo down gbogbe to ba tin sogun ti won ba logun lara yo down e je ki mu won sabu kan wa igba ti a force de chitu ti won lo si le sunday gbowo nigba ton wa si nigeria mo wa ko eko kan lara ma si sunday gbowo yen nigba ti won jo n se interview laarin ara won si sunday wa so wi pe awon egbe kan won ni pe ki won sagbo si si sunday gbowo afa ton wa lo ba lo sogbo yi ohun wa n so wi pe te ba fe ko ba yin bori mayi o ki won lo le wa ori eyin oku tu ohun awa lenu afa afa te pe ki won lo le wa eyin oku tu ohun eyin oku 201 wa ti ba ran toro yen igba toro yi wa kan mayi lara iyen sunday bo lara bo si wa gboro yen won afa yen afika won dodo e o wa ni afika won dodo afa yen ti ba ran ti story yen o odo keji o da ka le ni ma yen lo sibe won de ni afa ta nwi ko kin foju korun kan pe olori burukula okoko okoro awon afa ni jala bi o won ko fe so islam lenu ni o emi so dodo fun yan o ti ba nbuyan ma be mo nbuyan o mo soro temi lori pe kila na bi wi ki lolorun so ni o ama baba kan so wi pe ti o wa so do mo na emi de gba ti ma iwo ma dodo afa won na afa wa ni aluwa lowo nkan to ma su mi ni yen ka fa ma wole aluwa laise last 10 days of Ramadan ta ma pa an wale lati rukodiri le lati rukodiri gata ba te be se gan se bi ni mo te la si ni inu mo se si la lati se le lati rukodiri won na afa wa ni aluwa lale afa yo de ki rorun ma yin wa lohun wa de pe lohun ohun atawon emi wa re ti won jo nlo awon ni awon kole kafa ko afan ta niyan ma e so pe ohun si sunday gbonu afan laila subhanallah ona won ja wole awon ni afa eyin so wi pe eyin fe sa ogun si emi olohun fun yin kun ojo oni olohun fun okun ojo meta kun ojo meje kun tojo meju bayi le pe tohun bayi le ku ohun ba gbija ba fayi iko ti mo gbe lenu si sunday bo life ni o life program ni o life program so yo awon to ti wori oro e ma ye won won wa so pe igba ti ma isa pe ohun fun afa olohun fo ni 40 lie Allahu akbar ma ile ohun fun afa yen ni 40 seri won so pe boni baba se gbegbe ni won ba gbe ki lo kan wa afa pelu si sunday gbowo la ko dinu kun wa liye din te wa jo nle ri o to wa nle ri ogun suru ma yen to ma te wa fejo re sun e te bu to esa dua na ni to ko lo ko ba wa ro ni ro lokan ko ju ma lo sikena mai wa ni pe se be afa won ni pe ki ri orun oni be ani ah mai so pe afa lale e ma ri orun lale yo ka afa lo so pon ki ri orun e te go nibo ni atiri ninu islam oh my god subhanallah nibo latiri ninu islam ka fa so pon owo buro rorun lenu afa to lohun ba da ma ya wa so pon ohun gbe afa yen jade o lohun gbe afa yen jade o samo te ni pe ki ri yen e ri samo lale yi lafa ba jade o gbe afa si samo gbangba o wa dojo keji won ni afa yi o lo le ra bon fita o ra miliki to ko won lo le fi be baba nile Allahu akbar inna lillahi wa ilayhi rajiun afa ra bon fita lati lo fi be baba nile oni ko gbo mejo dojo keji to lu afa yen ti de na sunday gbowo
oni afa en ti denu ona Sunday gbo lojo keji video iwa light ala anani mo se wo ana mo video ti mo so yi but ma wo date yara ko ti pe da ko 2019 ni kini ti sele afa yi o lo le gbe Sunday gbo wo o gbe bon vita lo ati miliki poto ona o kan le kun gate ba yo igba ti won afa na yen ni ah afa wole la fa ba realize pe to ko ma binu afa realize pe to si Sunday gbo wo ma binu o tari wa to ah gbogbo a do wa fun wa na ni yen ma fi pe afa ko si jamo o lo hun gba bon vita na ma na o la o ni lati gba tori ebo ni gift ni ebun ni yan mean anything mo mo ke bo se wojo e na o se se ki baba na so wo ki won so wo rugudu si mo fi yin ba hun nam awa afa ki ni mo fa yan be ni pe afa ti ba tin sagun ti won ba sasi afa ti ba tin shogun ti won ba sasi o ma down la re I didn't tell pe won ti sa won sasi afa si tu na ko le down turu sumo lohun afa yi sumo lohun o duro tani ẹ wọ̀ tánà ti jáde kí ni wọ́n sàsíwá òun náà ṣàdélé mò ń sùn mò ń jí mò ń jẹun mò ń yọ alhamdulillah mò ń kírun lásìkò báfàkàbá ló ń sàsí nísìn ó kọ̀ ṣe rẹ̀ ni bọ́lọ́ sẹ́ndà ṣẹjẹ́ sójú oorun ó ṣe rẹ̀ ni bọ́lọ́ fẹ́lọ́ pa kíní kàdá dípọ́n ó ṣe rẹ̀ ni ẹṣẹ́ gbọ́ wa ìkọ́tà bàbá wa àlùkẹ́tù wí sọ káàfa ìwà jáde kó máa polówó àfọ̀ṣẹ́ pọ̀tọ̀ kódà àwọn ọmọ yahoo gan tó máa fẹ́ tẹ bọ́tì ní wọn kódà ẹ̀yẹ́ lọ́pàá nàìjíríà ẹ dìde toro máa ń ṣe mí lé mọ̀ ń gbà mí táwọn ọlọ́pàá nàìjíríà tọ́ba mọ àwọn àfẹ́lẹ́ bọ̀ yìí náà wọ́n ó tún padà máa yìn wọ́n máa rìn wọ́n máa yan fanda náà ni ṣé àlófin nàìjíríà mọ́ ni ìbéèrè ṣé àlófin nàìjíríà mọ́ ni ẹ wo ọmọ wa wo kan ní ọ̀sán yìí tí àfà tó mú odindi olóńgbò ayé àfà dẹ̀ mú olóńgbò ayé ó kìbọnú ike funfun ó dẹ̀ pọ̀ ọṣẹ ó pọmọ lórí wà láìtàláì àwọn àfà ń ṣe dáadáa tẹ́mọ̀ bá tẹ̀ ṣe yẹrí mo ṣàṣe titi yìí nígbà tá à ń ṣoògùn àṣẹ títẹ ẹlẹ́jà ọ̀rọ̀ tábà mọ ẹja ọ̀rọ̀ yẹn àáká báyìí ẹja ọ̀rọ̀ ayé ni o a lọ lè mú ewé origin ewé sáwẹ́rẹ́ pépè àti imi ọjọ́ àágùn gbogbo àágùn akíndé lọ́bẹ̀ èyàn polówó bàjẹ́ a wà mójìndí ẹjọ́ ẹja ààyè àádẹ́ sọ sínú omi gbóná lẹ́ẹ̀kan náà wíì ha ẹwọ́rú oko ẹwọ́rú ikú oró tẹ́jà yẹn kú àfikọ́lọ́ kò foríjì wa ẹwọ́rú ikú oró tẹ́jà yẹn kú ṣé wọ́n gbúdọ̀ pààyàn bẹ́ẹ̀ wọ́n ṣé wọ́n gbúdọ̀ pààyàn bẹ́ẹ̀ ẹwọ́ àfà tí mo wí yẹn lélẹ̀ ara wọn ni o bí wọ́n tiẹ̀ sóòjú wọn ara wọn ni o. Ẹ kò kí dáadáa olóńgbò ló gbé síbẹ̀ o olóńgbò ẹ ti rí olóńgbò nìyẹn o olóńgbò yẹn wọ́n rún mọ́nú ké yẹn ni o wọ́n rún olóńgbò yẹn mọ́nú ké ni o ha ẹ ti gbọ́ olóńgbò yẹn gan ń dún. Olóńgbò yẹn ń dún ẹtú wò lẹ́ǹkan sí ẹ ti lórí olóńgbò ẹ wo irú àṣírí òfò wo lé ìyẹn tó pẹ́ ṣe àìníyọ́ irú àṣírí òfò wo lélẹ̀ àṣírí wàlá ẹ̀ gbogbo àwọn tí wọ́n ń ṣe irúṣẹ́ wọn ò tọ́ ra àlìjẹ́ náà gbogbo àfà tí bá ti ń ṣe irúṣẹ́ tí mo fi hàn yín nísìnyí o kò tọrọ àlìjọ náà ìdí ni anaba muhammad sallallahu alayhi wa sallam anaba muhammadu sallallahu anabi wasallam kílódé pé àwọn àfà tí bá tó bá ṣe irúṣẹ́ yìí tó ń kọ́ntínú tí kú kamórí ẹ̀ kò wù àlìjọ náà anabi ni arábìnrin kan sàràsàrà ó so olóńgbò mọ́lẹ̀ ìgbà tó wá so olóńgbò mọ́lẹ̀ yìí bó ṣe wá solóńgbò mọ́lẹ̀ kò fún lóúnjẹ anábìnrin arábìnrin kò fún olóńgbò yẹn lóúnjẹ tẹ́mi dẹ̀ fi kúrò lára olóńgbò yẹn anábìnrin ọlọ́run sì sọ̀rọ̀ mọ́ná sallallahu alayhi wa sallam anábìnrin ó sọ anábìnrin arábìnrin kan ó so olóńgbò mọ́lẹ̀ ó sì solóńgbò mọ́lẹ̀
ebi de polongo yi ebi polongo yi inu re gbe oju re gbe e mo pe kiyan so gbo mole kee se bi ojo kan o kee se bi ojo kan o kee se bi ojo meji o kee se bi ojo meta o edakun ah asi ma po wole tori olohun eyin te npe asi ma po wole assalamu alaikum assalamu alaikum esi ma da seto eh line yen e ma bi esi ma da seto a ma tan whatsapp line nisin anabi ni asan yi ko bi yen solongo mole bo se solongo yen mole yen olo ni olo de so do mo na tori ebi polongo yen ku ni afa o lo si eleyi to wa molongo to gun lo se tan la si yofo tan la si ori bu se aye ta ma ku be lojiji ayimoyo lowo to ti kule ni ayimoyo losi to ti kule ni ayimoyo de po to je gbe to ti kule ni aye matan e jo e ma ka ti pe nisin a ma pe later assalamu alaikum e ma ti pe nisin ma si whatsapp line la ma pe eleyi a se fun na ma ko ni anabi muhammad sallallahu alaihi wasallam anabi arabi ni kan o nge ngbi aja kan bo gbe se wa ngbi aja yen obirin wa ri pe enu aja yen o to mi o de boy bose re o de kibonu mi bayin o de fun saja lenu bayin to aja yen de fi mu omi to kon e fi bale bo te ja si pe le aja ke se nkan ta le ma si to hun ti be na oni sharia oni ba se nsin la be sharia 7 3 1 oni ba se nsin la be sharia 0 mi ma na kini mo ba Assalamu alaikum to hun ti be na obi ni yan olo ni o ti do malijan na tori pe o fun aja lomi mu o wa se mi le mo fe yan afa te mo ke ti aye te fi njo ogun eyan afa te mo ni dolongo te nso gbonu agbada asiri ofo le bade be nibo la nabi ti so nibo la nabi ti so fun wa ke yan afa ke ma meja ro ke ma jo laye eyonu aye eyonu agba ta lo la je were gan nibo la je gan wa awon wo la je seyin la je ara yin na ni seyin la je ara yin ni te ma ka fa ma gbe pese loru anabi o fi oro eranko ko fi sawada oro eranko ko fi sawada ti ba na tadisi kan ti ba so yan ehemi yo ni la kai akume kan ohun atolowo re boya won lo leke anabi ile sasala anabi sa pade won sasala ka lo ba yen anabi rira akume yi la akume yi wan sukun anabi wan bi akume de pe kini kan ti pelekun sallallahu alaihi wasallam anabi bira kule pe wora kumi kini kan tin fa to fin sukun oni wa anabi olohun olowo mi o kin toju mi ni sallallahu alaihi wasallam anabi so be fun rakun pe anabi bira kule pe kini kan to fin sukun olowo won toju ohun anabi wa so fun olowo rakun to wo olowo rakun mi o ma toju rakun mi re 0 ma toju rakun mi re 3 anabi ni ma toju rakun mi re 3 eri sallallahu alaihi wasallam 3 anabi so be fun olowo rakun mi ke ma toju rakun mi re rakun mi so pe ohun fara ni ohun anabi o fi enu kuda ankoda awon ilu oyinbo ke pe oko ilu mi gan ti won lesi gan won yin fi eran enu ko sere awa afa leni lati ayakuya saba asa gbo ko ti baba wa oni wa sagba yo so egbo ti won wi ni papa njogun lezalati egbo asihiru kufuru egbo sisa keferiri sikena baba baba pa ko mu ko awa gbo ri kini ko mu awa se bayi kufuru keferiri to egbo da so Allahu akbar baba wo ni wa fi ayati al-kursi egbo da baba wo ni wa se agbaye so assalamu alaikum assalamu alaikum era sao service yin o da o e pe pada e gbo ta se baba wo ni wa se agbaye na se won tu paro ni
ẹyin afa jala bi se baba yi paro ni olọba ke baba kufuru kufuru ogun sisa je feri ni sikena soro yi daru mo yi lowo ni pa pe mi ko mo owo gbe ri kini ko mo owo se bayi se bayi Tu vois, iko to dumeju niyan o awon afa la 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 to e ke mo so du fa awon eyan ki lo le nbe o ma ni ara ni sa awon afa ni ini se were wo niyan ara ni sa awon afa ni jala bi se ni ka mo sogun bi egbeji bi awon losa bi awon onigunuko ni won se ni se bayi oda ti babalawo ba le ko so buga mi ko pe ko wa ko mo ko to se babalawo se ise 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 awon afa na bi se yin isha for set where dey polowo yi eleke di di isha for se o wonder no polowo yin won le se nbo polowo yin le bi e da ko emu o ba won ba won mo ba won ni lo fun wa e wa for se yi e ba soro den se se si lamu lele yi ise baba lawo lele yi eji eta lenu afa what what bose gbe kan ti na assalamu alaikum salam alaikum se fe da se toni service yo da ibi te wa yen e je npa phone kin tun tona awon kini njalu awon a tete e ma ti pe e wo ko tan baba oluwa se gba ti won so se tin dun gogo wa ni en se tin dun yin ni ka te gogo se tin dun yin ni oloba ke baba oluwa se gba ye mo fa kana lo social media njo ni e gbo to wa yin so egbo nisin egbo to baba dada so pe won ni pe awon afa le ni e le ba se olohun lowo won mo ogun yin ni se afa ina tun paro ni eyin baba wa baba eyin oro e ka ba lara gan o wala suna yi ka ba lara gan pe o tu baba yin pe ibaje yin ti poju baba yin so ti kara ni egbo ti won wi Mo ni ala o je se gbe olowo ka fa ba na wi be ma se ra na na bi owo ki e wa pa gbogbo aye je kale ba fa ba ja gbogbo aye oda wallahi ba fa ba ti ta fa ba da gbogbo aye ma da e wo ru afa ti si so le gbo to politics o se so le so pe e fa afa yen na tele na e ni esu ni allah akbar o le ni esu ni o le ni esu na la fa na Olorun ma ti mo ta ma ta n soro yi Olorun ba mi fona mo Olorun ko ba wa fona mo daada ko te di Islam o ni afa te wi na o le ni esu la afa yi na o le ni esu ni te ba se ni esu so ohun agba le ti ba na Allah akbar Allah akbar assalamu alaikum wa alaikum salam ta lo ba soro Allah mahamina won po lawujo o ka fa ka na mo ni di
àwọn pọ̀ ẹ bá ṣe ẹ àmà ẹ mẹ́tẹ̀ mi sórí wásaàbù yẹn ẹ sálámọ̀ síbẹ̀ màá sẹ̀rẹ̀ síbẹ̀ ẹ bá wa ṣí ààrẹ ẹ ṣí ààrẹ ẹ lọ ṣe ẹ mọ̀ sẹ́fì ọ̀ṣọ́ ẹ bá wa ṣí ààrẹ dáadáa àfáà wọn wà mẹ́ tó jòkó dídí ṣáàdì ṣútu ohun lọkọ wọn dáadáa ẹ bá wa ṣí ààrẹ tààrà ọlọ́wọ́ sanyí lẹ́sàn. Mashallah. Ni ẹgbẹ́ wọn lè pe níbo lànà bíi ti jogun kí wọ́n sọ kí wọ́n wá ṣe fídíò níbo lànà bíi ti ṣe àṣejẹ fáwọn èèyàn ọlọ́sàn ilé ṣàṣà torí àsìkò ọlọ́sàn ilé ṣàṣà torí àsìkò àwọn ẹ̀fẹ́ pè wọlé salamu alaykum sa mashallah. Naam ẹ wo ra àwọn bàbá wa yìí tí wọ́n ṣàlàyé yìí àáfàá tí ń woṣẹ́ wọn iṣẹ́ àfa ẹni ọlọ́run wọn ti ń woṣẹ́ bọ̀ tipẹ́ o bàbá tó bí mi mo ní bàbá mi ẹ má tẹ̀lé àwọn afọ oníṣẹ́ mo wọ́n ń tàn yín ni bàbá ṣe pé bí ni wọ́n á yóò da fún ọ ọkọ àkíyèsí mo kẹ bá mi ṣàkíyèsí mo pè yá mi ṣàkíyèsí pé màá mi o àwọn àáfàá yẹn má gbàṣẹjẹ lọ́wọ́ wọn mọ onírọ́ ni wọn mo sọ fún màá mi bẹ́ẹ̀ màá mi náà dey understand mi ṣe bá ẹni pé ká lọ lè kéwu ni alebi kúlò lẹ akùwọ lákànnà mú rọ anabi ní ẹsọ olúfàwọn èèyàn kọlá tó bá kọrò anabi ní ẹsọ ẹsẹ àgbẹ táwọn fà wáyé sọ. ẹ má yẹ ká pe nọmba yìí ní sítorí ọlọrun ẹ jọ. ẹgbàfà. bẹ́ẹ̀rẹ̀ níbẹ̀ tà kà ń bẹ dá sí fún ọ àmójú ara ni. Àwọn àti ẹ̀yàkúyà. Salamu alaykum. A ti bẹ̀rẹ̀ tí ń pè wá. À ń pè yín láti Abuja. Láti Abuja. Ṣé àwọn àáfàá ta fi ràn yín lórí prógàmù wa lé ní yìí? Ṣé ká máa tẹ̀lé orú wọn? Alẹ́ náà mo ń gbọ́ yín. Ṣé ẹ̀ nọ́dọ̀ ẹ máa bínú sá ṣé ẹ̀ nọ́dọ̀ wọn rí? Alhamdulilah. Àmọ̀ràn wo lẹ fẹ́ fáwọn tí wọ́n ń wò wá báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ sọ ní olórí ẹ̀lú kẹjẹ àbá kẹjẹ ìdánwò lọ́wọ́ ló ń ta. Gbogbo tó ní lọ́ta. Ọmọ ẹgbà tó ní ṣe ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ. Láàyè. Ẹni tí ń sọ fún yìí. Wọ́n ti sọ di lẹ́lẹ̀ tí omi kankan wọn. Subhanallah. Àwọn afẹ́fẹ́ wa náà ènìyàn wọ́n pọ̀ ń gbòòrò Èkó. Wọ́n pọ̀ gan-an. Alama o da ọlọba sanyin lẹsan jisakumuna akaira salamu alaykum sa ẹ ṣe kọ sàn now torí díẹ yìí gbogbo ẹyin tẹ ń wò wá káàkiri àgbáńlá ayé àwọn àáfàá tá à ń sọ yìí ẹlẹ́bọ ni wọn o ẹgbọn tí àlẹfà bàbá wa oníwàṣẹ àgbáyé ṣe àwọn tó ń pè yìí àtìfẹ ẹ tó padà jọ. Ẹ dọ́kun kí náà fà wá débi ojú ara ìyàwó ìyàwó. Ibi tí wà láwà nìyẹn o. Ṣé rí àwọn obìnrin yẹn ayín ẹyin ìyàwó lé tẹmọ lọkọ yín wò ta táà fáàmà ní ẹwà gbèdì yín lẹ káwọn sí bẹrẹ síbẹ kọkọ yín má balẹ̀ wò ta bá wọn fẹ́ bá yín sùn ni ẹ sì délé ẹyin lè sọ ẹyin alásàlátù ó ti yé yín o ta bá ń parọ́pọ̀ tọ̀ kíní yìí ọ̀nà ẹ̀bọ ni ó dúró là ń sọ fún yín ẹ jẹ́ kí wọ́n ṣàkọlù yìí salamu alaykum. Wa alaykum salam ilu wa ladigbo wa sa wa alaykum salam
wa alaikum salamu an gbo yin san oh ejo eyin te ba wo mi ni outside country e ba mi pe sori whatsapp call yen iru awon afa yi na awon afa ka afa niyan awa wo lo ti gbari awon owo lo ti gbari e ba mi mo fe ke ba mi salaye e pe sori whatsapp call yen e ba mi share program e ba mi share o ma sanfani fa ta je awa muslim ko da awon to won je muslim gan o ma se won lafani wallahi on gba yin ni ka fa podi ka ka ni ta amasa qurani o ta ba sa qurani yo e ma je ka tan yo qurani ta ta ba sa yo afi ka peran 419 ni won alukado ki muje wallahi qurani ki muje qurani muje a le pe sori program pada service yen ni a ma ti ri whatsapp line nbe whatsapp ta de pe si whatsapp call ati normal call yen a le pe sibe tori die yi olodun ko saanu wa o olodun ko saanu wa o abi olodun awon afa wa saidu shitu eh olo ba ke ma fa na ogun pe o awon ti won je sujawudin niyan akin esin ni won e da ko ba mi share dada e ba mi share olosun lesan awon akin esin niyan afa ti mo wire o ara won ni o ara won niyan o olongbo aye eniyo olugbo yen tun lu ko tun da lo assalamu alaikum ewo kan asiri kan na ni ta le la asiri o foto ni olohun eh olohun ko saanu wa o olohun ko saanu wa o ikan se wa o ta lo ma firu eleyi we nisin ti ko tunu ka danwo mi ben ba firu kan yen we yo kan danwo mi ayi maye lo mi leni olohun ni problem o lo ba won afa yin le kaka ti won fi solve problem re won tun di mi kun eru eni wallahi won e sa gbo ko to ti won to pe ora won kan won gba wo 6 million an le gbo to te ba se leyo a ma tun se mi a tun ma se mi a tun ma se mi a tun ma se mi bi won ti ma tan olonu olo ni nje keyan la olo ni layan ba ti ko ati la re ba to eda ko le di olowo wallahi a gbo sori whatsapp call yi si o ata be po wole alani kan pe mi alaji kan pe mi won ni nilu oyinbo won ni eran ko nilu oyinbo won tun ni ofin won lofin won na awon afa en won ni ilu oyinbo ko da teyan ba mu ordinary eran ko nilu oyinbo ekute ekute lasan won ni ekute lasan eyo eyo gbudo dapa eyan gbudo pa won ti won wa ni ke ni abroad niyan o aye gbeyin ti Nigeria ke mo didi eyan ke fi dogun kiyan kiyan mo didi eyan ko ba fi dogun eni yen to ba fe lowo wa koko ko yin so Olorun soro gidi niyan kiyan ni o ba fe lowo o ma ko yin so Olorun to ba he to ba to Olorun mo de nibi to ko yin sun nibo lo lo se bank lo gba lo ni abi central bank o ti lo sogun niyan tori de o do gbogbo wa o do gbogbo wa o do omode o do wa agbalagba e je ka duo dede awon odo ti siriku e je ka gba kuro e ma ka fa fu wa se jeun mo e ma ko fu wa se jeun mo afa si se ni 7 Assalamu alaikum Ano ma soro Ejo line MTN at Airtel WhatsApp la lo wa fun WhatsApp ko ni e je ka pe glue WhatsApp la e fun na ma ko ta ba fe po wole e ma ya ka pe direct e ma ya ka pe direct nbi ti o ba ti ba nle yan tin se ni nbi to ti ba wa le ni leleyi won so pe ke se gbogbo aja lo ma regun to wole ti o ni gbo gbogbo ara ja ko lo gba kegun wole kaja magbo asapo tedu situ gbogbo ara ka gbogbo se wole lugba bi mo se wo fi lo so mo ni ah iru osiwo ni nilo kilo sa won afa na e je ka tuba o se wa le to be afa an sise ni na mo wo video kan jo ni e je afa yi leyi agbe ni afa yi nda ko ni e je ka ko ta fa yi so o ko ni o eyo mo ya egbo akin ka kiragba la je ti wo awon afo be sise mo ole lo ponu ole
a fo lo be e gbo ta ba yi so eh eh is a flower o again you no ko mo wa lo singire n de la gbege si to igbe yo wa ja fa o po si se wa lo joko mo sa e jo e ma ye ka pe no I might be no time to go. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Wa alaikum salam. Ilu wa letting pe wasa. Lati Italy Latin pe. Atibo. Italy Latin pe o Italy. Mashallah e ba da teto. Afa ta fi ona yin na. Sara sha afa na ni. Na? Hello. Afa ta fi ona wa lori eto ise ara sha afa na ni. Eh to wa je pe to wa je pe looto afa lo se yen ko se afa boreda. To wa pe looto afa ni eniyan o ko da ore to afa ni o pere ni ajijola nabi owo olohun oba oni gbogbo nkan wa be ni owo olohun ni gbogbo nkan wa okay then we bere bere kan ide lowo yin e bere bere ya bismillah da e jo se ba e bi ko se mo orisirisi awon ogun sin ori non so pe e se yi e se ma se le e se o leto pe boya boya yan fe se ogun so yi oni bi an joru bi an jo ori eye le na so leto ba yan bi o leto ori eye le jijo ah alhamdulillah ibe te bere o ro gan ke yan fe sogun so yi ta ba lo lewo suratu to na suratu o ti pe na alhala aw aya ko to be ke sanukuru ka fala tasha olodi wa muhammad awa la ma ran eleti eni ti o ba mo kankan eni ko ma ka sanukuru ka falatasha se wa ni pe ko lo falatasha se wa ri wi pe aya yan anabi lo slow so kale fun o iyan du ba yen ipo ya ka lo mo ri awoko ka lo mu atare ka lo le mu eye eye ti je parrot oni ba se ma pe ni yoba aye ko ton ka wa jo papo kane afa bi shogun liham e ma je toyin iwa orogun pelu esu ni iwa orogun pelu alijonu pelu alijonu alhamdulillah so bo ti je ni shoki tori asiko so ah na alhamdulillah because ando ma ni pe kan jo ele kan jo ma je ko je ni yen pe iro pe an do any twari ko sai pe jijo o de nta ba pe na fa abi oye oye ka mo ba ah afa la o kamo ba awon o de ni an sogun so yi awon jure yele definitely abi to bo se olohun ba niyan ah you just know so be niyan niyan ilana esu ti eni ilana awon baba lawo ni ilana wa lawo ti ko ruju wa la ko ruju rara wa la ko ruju sa ona ba do ti alama mo wa salam awa sala oloba sen lesan gbogbo eyan afa te se ru e na e lo le tuba tori olohun eyan afa te se liamu liamu ki liamu iru se yi nisin elomi le joko ya were wallahi taala afa mo do liamu mi tan ti o to ku ko ma lo bayi o le gbe ya ko ma 14 lo ka yo mo ki yo mo yo mo yalaya ke yo mo yalaya ke ko da yo ti mo yalaya were o ko ni to ba ya were tan ko ni mo ko ti ya were le ma ri won ton ma so titi do to ta afa o mo wele ke amo ko mo kankan mo ajonu lo lo eyan ni liamu to olohun direct direct ato do olohun yi mo to olohun fun re to ba ni mo to olohun o le mo ki ko tu ya were to ba pa afa e mo ki baje mo ki ti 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 ba ni yen afa e mo ki baje ke yan mo ki baje afa mo ki ni won wi ke mo le wo fe mo so iru kina si ba yen e ma je te e mo ya mi ko si re ninu islam ah riru e ko si ire fun eni kan se di record voice ah mo boya okay salam alaikum
Salam alaikum. Salam alaikum. Etwa lori eto. Eni yo ti raye. Eh, tori die yi gbogbo awon afa. Nibo la no bi ti seru e fe yan. Ana bi o seru e fo yan. E ma ka ma pa ro fa won eyan. Eni yin pe mi, ta ba fe pe ke pe. E pe direct. E pe WhatsApp line direct. Salam alaikum. Salam alaikum. Ilu wo le tin pe wa sa? Wa alaikum. E ka wa sa. Se afa to nse ogun yi, se ara won afa na ni sa. Sa ara se de la bi na ni. Ke sa afa gidi. Ke sa afa gidi. Okay. E je ka wo sa. Na? E je ka wo. Ni di. Se di to bija available. Ye be ni. Tori awon kan so pa afa ni. Ah, ko le ja afa. Ona de yen le gba de yen le fi ja afa. Inu ko mo ko mo nki u. To. Abi ko ja, abi ko je afa. Sin si wa si. No. So. Ona de yen le gba de fi sin si o fe. Ko ko da ko da eyan gboro si ni ji nu pe o pe kefe ni. Allahu akbar. Wala ko daru. Geveri ni e ta gboto baba oni wasa baba wa oni wasa gbe won so pe geveri lo se ruse bayi se baba na ma paro ni beeni se baba ma paro nkan ti mo wa fe beere e beere beere mo fe mo fe beere beere kan bismillah afa kan be okay ti mo pe ni yaya gambari okay e wo be yin gba se dawa ti now seri ko si mi gba yin kila ta zero nine ni ja kolu yin o kolu mi wole ni o seven kolu mi wole ni o gbogbo aye wo nine four five salam alaikum salam alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ati bela ti pe wa sa alhamdulillah nebo alhamdulillah nebo lati pe wa Lagos abi ilu Eko mashallah e ka bo eyan re Eko wa ki le ba se afa ta assalamu alaikum e farabale to ra won ti won gbo wa le ti won gbo lukata arabia e je ka so yoruba ko kile ti to ra won ti won gbo wa le assalamu alaikum omo ya mi oti jalo to ra won ti won gbo wa le elomi o gbolo ba wa alugus ilu Eko lo ti pe alhamdulillah olodun se boye wa ko daru so uru awon afata funa wa yi na elebo ni won opopo ni won lodo won salam alaikum salam to life Ẹgbẹ́ Salaam. Ẹ ká san. Ti Libya la ni, Libya la wa. Libya lẹ ti pe wa. Agbájú ètò yín ẹ gan. Gbájú ẹ̀gidi gada ẹ rí rẹ̀. Ẹ má bínú sà. Ìjọ tó rọ lọ́wọ́, a fẹ́ bèrè kíní gan ni. Bísímìlà sà. Fọ́tò ẹni tí kíní gbá létí ẹ. Mo ń gbọ́ yín. Mo ní fọ́tò ẹni tí Sunday Igbodò bá yé ti àfa ẹ̀. Okay. A fẹ́ mọ àrí fọ́tò yẹn dáadáa bẹ́ẹ̀ lè ṣú ẹ̀. No, kíni mo sọ̀rọ̀ débẹ̀ ni o, mi so ju àfa yẹn, oṣogbo náà tọ́gbọ́n ń gbé tiẹ̀. So mo wo ọ̀rọ̀ yẹn lórí life, mo wo life lórí ṣẹ́fì ọ̀ṣọ́ ni. So àfa àtàfojú ẹ̀ràn yẹn, àfẹ́ ẹlẹ́bọ ni. Agbájú ètò yín gan ni ó dá, agbájú ẹ̀ tó máa pè é. Ẹ ló sà.
Hello. Hello, sir. Hold on. Hold on. Hello, hello. Emma Binuse, et not don't worry. I bet let don't worry, sir. Or don't have a boy. Say it not don't worry. Hello, Alhamdulillah. Tom. Alhamdulillah. All about saying lesson. All about saying lesson. Salam alaikum. Masha Allah. Abela so ti wa na wa taala gbogbo en te wa la taaro lo ko ba sin lesan eyi te wa lati jina lo ba wa sin lesan abela awon okay afa tan play lo le mo ni afa ni se owo ni video yo ti pari o ko sise wa lo joko masalasi no gboro mo fun olowo so mo ja so fi se bi ni bayi e gbo e do di olomo gboro bi me be ro loyun e mo le kaaki wallahi ko paro e mo so di ti ti o bi mo wallahi gba teyin baba omo gbogbo ope gbogbo albarika mo ja sowo lodi Allahu Akbar aba o sise ni o eri won ni ka fa asise e wo e ba mi tun gbo e mo so liti ti obi mo igba teyin baba omo gbogbo ope gbogbo albarika mo ja sowo lodi aba o sise ni o Allahu Akbar mo sin lagun wala e lagun ba fa ni lagun sunnali lo ko ni wa ba guge ni guge ni won sa ti yesi lugo o se fun be Okola se to alukumbu bi to se wallahi en ba le ko kada. Ma jasi mo mu ka pa ma jasi mo mu to. Yakum la yakum. Mo gba yin to. Eto adupe fọlọ. Olo, awe se se ki afa la wa. Hello. Mo gba yin sa fa. Hello. Mo gba yin. Mo ni adu. Mo bo. Na. Amen na mo gba yin sa na. Wa yakum sa. Okay. Okay. No. No, mashallah. Ya sabun la kaira sa. Afa ta wa gbe wa yi bo le ti rodo ti sa. No. Afa ile bo ni. E ma bin afa o. Se e ma bin se afa ta gbo ise se afa ele bo ni abi kini. Hello. Mo n gbe sa afa ise se afa ele bo ni abi afa na ni. Na. Afa ti mo fi photo eran losan ise. Se afa ele bo ni abi afa kini. Ele o se afa. O tan e tan o ni tan do orupo afa ni. Amo salamu ko to wole. Ele je afa la. Ele Lọrọ kan de gbogbo afa to ba ti sogun nisin elebo ni won elebo ni won e ma binu ilu ilu le ti gbe mi sa
àti lọrin ni. Alhamdulillah, ọlọ́dọ̀ àmì sanyílẹ̀ san. Àwọn ará àlọrin náà ń gbọ́ báyìí. Wọ́n ń gbọ́ yín kétékété. Àfáà tí wọ́n ti ṣe jálà àbí tó ń jọ nǹkan ẹlẹ́bọ ni. Jígàbá. Ní àtàgbègbè olówó nílọrin olóòjẹ ẹni tí. Ẹ má wọlé kòlíìdì sá, ọlọ́sẹ̀lẹ̀ san, ọlọ́sẹ̀lẹ̀ san, adúpẹ́ sá. Jàsákùnrin àkàdà kọ́là. Ẹ ṣe gan, mo dúpẹ́ gan fún kọ̀fámù yín. Ẹ dẹ̀sẹ̀ fún àkíyèsí yẹn o. Àkíyèsí mo ti gbọ́. Ìṣàlà. Àkíyèsí ọ̀rọ̀ sẹ́sẹ́lẹ̀ kẹsẹ̀ mo ti gbọ́ yín. Ọlọ́run àlọ́wọ́. Ọlọ́run àlọ́wọ́ sá. Salamu alaykum. Ìpè ń jápè. Salamu alaykum. Salamu alaykum. Hello. Salamu alaykum. Hello. Hello, salamu alaykum. Alaykum salam. Ìlú wo lẹ ti ń pè wá sá? Alaykum salam. A pè yín láti Dubai. Láti Dubai, salamu alaykum ara Dubai yo. Yes, àbáde bí àfẹ́ ìròyìn tí àfá ẹ̀rẹ̀kẹ́ láfá náà. Òun dẹ̀ kí lè mọ̀ àfẹ́ pé àfá lòun ọ̀tún sálámà. Ìran ni wọ́n àwọn afá ẹlẹ́bọ ni ẹ̀. Ẹ má bínú ará Dubai, ṣé wọ́n ti dọ́dọ̀ yín rí bẹ̀rẹ̀ ni? Wọ́n ti dọ́dọ̀ yín rí? Ẹnu? Afẹ́ ẹlẹ́bọ ṣé wọ́n ti dọ́dọ̀ yín bẹ̀rẹ̀ ni? Ìran ọ̀ dẹ̀ fún yín ní mẹ́sẹ̀jì ní bóyá àì kí wọ́n àì yí. Wọ́n àti àì yí rí. Alhamdulillah. Àwọn náà wọ́n máa wo profile tó bá ti rí profile tó bá ti rí pé ojú àwọn múgun ni olówó àlọ́jú profile yìí wọ́n lọ́ máa ta sí iṣẹ́ ọ̀rọ̀ lè yíwú profile lọ́wọ́ àtàtàwọ̀ àpò possible. So ẹ̀yìn yẹ̀gọ́ ti ń já nìyẹn o. Àwọn èèyàn ti ń já. Àwọn èèyàn ti já ti gbá ẹni bìtú dé lẹ́ǹtì. Alhamdulillah. Mẹ́sàn-án kan fún yín sá. Náà. Mẹ́sàn-án kan fún yín. Mo ń gbọ́ yín. Ẹnìkan ẹni yẹn sọ̀rọ̀ nípa yàyà gàmbà. Ok, ó mẹ́nu kan. Ó mẹ́nu kan. Ṣé nígbà tí ẹ bá ń ṣe program? Ṣé nígbà tí ẹ bá ń ṣe program? Táwọn kan wá ń tápù mẹ́sì tó ń ṣe pé. Ṣé kí ẹ máa fọ́ra wọn lórí ni? Tọ́ gbogbo ayé ń gbọ́. Ṣé rí ẹni tó pè yín tó ń sin tó drop kọ́ yẹn. Ẹ má dàrú wọn lóhùn. Yú wọn yẹn àbòsí ló ń ṣe. Tí o bá ti. FML. Náà mo máa bẹ̀rẹ̀ mo gbọ́ kíní yìí ni o. Náà bisimilá náà. Ṣé ń gbọ́ mi? Náà. Ẹni tó pè yín yẹn alábòsí ni láàárọ̀ afá ẹlẹ́bọ ni because kí ni tí o bá ń ṣe afá ẹlẹ́bọ nígbà tí o bá ń ṣe program tó bá ń táìpù pé orí ẹni yóò pè ṣé kẹ́ni o máa fọ́nra ẹ lórí ni. Ọ̀jẹ̀ lọ́wọ́ àná kò pọ́síbù. Ṣé tọ́wọ́. Inú àwọn èèyàn báyẹn ẹ máa wọ́pọ̀ mu wọ́n ní ẹni tó bá wà ìpè máa ń mú tí ò bá wà ìpè lè mú ẹ. Brọ́dá láti Dubai. Brọ́dá láti Dubai. Ẹ̀ló sà, ẹ gbọ́ mi sà. Wàlá mo gbọ́ yín sà. Ẹni yẹn wàlá ìta lọ́sọ̀ọ́sọ́láwà kò ṣépè fún afa kódà kò gbọ́ fà rárá. Ọ̀rọ̀ tó ó pò wọ́n sá kíyèsí kan ni. Wàlá kò bú afa. Ẹni yẹn ẹni eré ni. Wàlá kò bú afa. Wàláì ní àná ìṣókì wàláì ẹni eré ni ẹni kọ́ dàgbà mẹ́kẹ́ àwọn kẹ́sọ̀ pé jálà bí ṣíṣe o àfọ àyàn ẹlẹ́bọ ni wọ́n lẹ́lẹ́bọ ni pé àwọn gan pè láti ìlú ìlọrin. Bẹ́ẹ̀ni. So àwọn afẹ́ ẹni eré táwọn wá láwùjọ wa nìyẹn. So ọdún bá sẹ́ńdẹ̀ sàtà Dubai yóò ní bàjẹ́ o. Wàyàkùn salamu alaykum. Náà tó gbogbo ara ta pè látàárọ̀ torí àsìkò adúpẹ́ fún ọlọ́run gẹ́gẹ́ bí fídíò tí mo fi hàn mo ní àáfàá máa ń ṣiṣẹ́ ni àwọn àáfàá nàìjíríà ẹgbẹ́ ta àbá jọ pé àwọn àáfàá ọmọ máa sọ ẹni tó lóyún káàkiri bóò ni ẹ̀ tí ìbímọ ní kínní kan ní àwọn àáfàá ọlọ́bẹ̀nu o àwọn ọlọ́ máa ń sọ ọjọ́ òkú wàláì ọlọ́run kò ṣàánú wa nífa wàláì ọlọ́run kò foríjì wa mo sọ̀rọ̀ kọ́jú ni pé ní agége a lọ ṣe ìnáwó òkú kan bẹ̀. Ẹ jẹ́ pé ìgbà tá a máa pawó òkú ìgbà yẹn àti mọ súnà báyìí o ìgbà tá a máa pawó òkú a sàpọ̀ bóyá bí ọmọ yẹn bóyá bíi 70,000. Ẹ jẹ́ pé àáfà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi àwọn tí wọ́n láti bo mí bó ṣe ń fowó mọ́ mi lọ́wọ́ nìyẹn tá à ń fowó mọ́ ọ lọ́wọ́ bíi igbì atúlọ̀ kan àwọn àáfà tó gbowó lọ àwọn fẹ́ gbà wa wà láìta lágége níjọ́ kó mọ owó yẹn mò ń wò báyìí ni pé owó rèé o
adese awon la yi la yi na na wo ajo sasi ka ajo gbo komo jade ni wallahi igba ti ma fi wo le afa ti gbo wo lo wallahi ta lai oju mi pa kan kan na afa to so pe eyan wa se yi ojo mo ko wo video yi nigba ti suno ti yewa bayi inu bi bi le pe se jada bi le se se ni ase o se ori ibu ni afa ta afa to ba nise iru ojo yen wallahi mi wa oke owo ta pa je boya bi lo ya gan owo boya bi 3000 ta ti e gbe be ri bayi se ta fa ba nise se o ma joko to o awon o do ti baye e gbo ta fa ti so de kan si eyan afa elebo e gbo eyan mo ya akin ka kira gala o mo wo wa o abe ri o da bi flower igba ti mo wa ni bi flower ke se flower o agbe inu gbo inu oko mo wa lo se ngere nde la gbege si igbe yo aja afa to opo osise o wa lojo ko masalasi ama sadua ala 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 wallahi afa bi ti sada ti iyawo le gan tun sa lo wallahi ta lai ikan ti mo ri ni ngba ta fo ba ni se eyan sadua ko tun ba sise ni to ba tin sadua to n sise alibari ko ba wonu se wallahi eyan sada ko je ni afa wa joko ama sadua ti iyawo to fe asalo omo elega ti omo ni afa wa wa se mori kan lo le owo en be ojo lo fe se yen da kafa ma lewo aku ka kiri ata pa ba n sise wallahi wa tun ba ni safe e do di olomo godo bi me be ro lo e ma le ka ki e ma so le titi obi mo ani ko wa gbo ntu ma bu wo pe bo albarika ma ja so lo di afa e la albarika o si se ni o to e ri o si lagun ba fa ni lagun yo lo ko mi wa ko yi si a fe le bo e jawo mi kan ti o da oko la se wala agbe la fa ilo to en ba le kokada kokada ko lo kokada wala simbu o ko le o si si afa o to re o at ma ma se se la si allah akbar ni ke ari ole ori ege ni e ma para a ma pa ma ra london e je ka ba jo ka dua o na wa se do omega o mega e si se ni o o pa le re o ami o ma ja si momu ja si kini ka ki ma ja si lo nle ka ma ja si momu o ti o ti ku le ko wa o wa pase ba won ege won mo ta o ka fa ma ja si momu mi mo kan ti won gba di momu o eh ma ja ka kiri a ma le ri ogun eh awon iketa lo sha lo se wo le na ori eyan ni won ge o ori eyan olo ise segun ara won lele yo fine boy olohun paya e wenu were olohun paya eyin ijoba case edakun ijoba se osun state ko niyan iwo se wo na ni case okunrin e ma je ko ku bayi o e je ka gbodaju e tori olohun e jo tori olohun a fe dajo okunrin pipa lo ye won o akoko te ko ma pari ni e ke ti sa ole pala koko ki le be ti won se afa ile be afa ni di party won la afa lo bi awon pa won ni di party eyan e tun gbo eyin olonufo ododo ododo ni wo lo nge kabesi oluwo olomade ke obo oluwo olomade ke meregun oba to gbagba kugba to gba nasasi laye o na won afa na lo bi awon afa jada bi na ni asiri won ti tu ni asiri de ma tu message fun governor Osun State ejo àwọn afa ẹyin ọlọpàá abẹ ẹni tẹ mú yìí ẹjẹ gbogbo ayé mọ dájọ wọn ó tọ ẹ ti dájọ wọn o ibi tẹyẹ wọn àwọn akẹkẹ wa mú wọn kó wá bóyá bi lẹyìn oṣù mẹfà kí wọn tún máa rìn nìkan máa yan fanda bí ẹni júwe olóṣèlú kìí ṣe kan rèé o abiola gbogbo ara ta ti pè sórí ètò ọlọpàá sẹyìn lẹsàn ẹyin tẹ pè ní jìnnà ọlọpàá mi gbàdúrà yín
eyin te gbe to si oloba gbadura yin lokunrin ati lobirin oloba mi sene san e ba mi share program yi e ba mi share re e ba wa share dada e se agbo ti baba oniwa se agbaye so baba ti pe wa sa kesi e je ki tu mu wa le kan si baba oniwa se agbaye won ti so lodu oro abinu asiru kufu asiru kufu ogu ogu sisa keferiri Allah baba pa pe ni pa mo wa gbo eri kini pa mo wa se bayi se bayi kufu keferiri onji keferiri bo Allahu akbar akbar o wa fi egbo baba tun bi le kan si I see you. Olorun o kajo e dede lobota Olorun o kajo e di ogbeji Olorun o kajo e di songo e sa gbota ni Muhammad ti mo wa fun lekan iru afa to mo lo ngbo laye to kose dudu to ri mo lori atafa oni akeke alafose were to nuna polo wa fose ni ta gbangba aye Olorun to fe tuna sire na lo so ko jade ko ja si ta bayi gbogbo adugo to ba nbo wa la o je ki won da seria fun ni abelon olo ko sa onu wa o awa ta ti mona yi olo ma ja sonu o awa ta ti mona sunna olo ma ja sonu o awon ti won ku die ka to olo ba wa fona mo won awon ti won ku die ka to olo ba wa samona won awa ta ti mona olo ma ja sonu abi olon awon afa wa saidu situ ti won je olori safe your soul olo ba wa sin lesan gbogbo yin te wa da sise olorun sise si ise ile olorun ba nibe te da sise odo olorun ba nibe ti e ba won so te da si owo mata da si ni gbogbo igba e wa da ke e tu wa continue ati ma se jihad yen lo be ah orire lo je fun yin o olorun o olo ma doro yin ru o olo ma doro yin ru o olo ma doro yin ru o olorun lo be lesan lo ba se lesan olore awa be ba so ni wa taala gbogbo awa ta wa jejo ma se fi so na ko lo ba mi sayin desa lo ba mi sayin desa awa ta wa je ara le se fi so ta wo won kakira gba laye olo ba wa sayin desa eyin te wa do ti mahadina ta wa na do si na olo ba mi sayin desa awon afa ti won do ti won tin pe na ti won do ti se fi so na to da awon afa wa esa oke awon afa wa al-imam al-kutubi olo ba mi safana lesa awon imamu wa anabawiya olon ba san lesan awon afa wa mustafa olon ba mi san lesan gbogbo eyan afa wa te dubu bademu olon ba san lesan ola ko tolorun ba fi nje olorun mo wa bi olon ba sona wa taala afa sa idu situ olon ba kemi afa na ogun e ba wa sami fafa na afa sa idu situ olon ba kemi won ogun pe olon je mi won ogun pe olon je mi won ogun pe olon je mi won ogun ke gbogbo ti nja edan gbogbo ti wo kele mo olo ma fi kan won lalai tori won wulo gan fun islam gan o wallahi afa wulo gan gidi gan ni o asi ni diru won ani diru won gan olo ma ko lo ba ta diru won si ta ba se nfe ani diru afa gan iru afa se du situ ani lo re gan olo ba wa ta ri won ko lo ba ta ri won si ta ti daada pe to ah emi na fe jade o e ko to ehn awon mo be la fe ninu islam afẹ ru won be olo ba san lesan to ba dori gbogbo awon afa wa ti won se fi osun la papo pata olo ba san lesan ala to ba fi njo lohun gbogbo en te wa wo mi na olo ba mi san lesan eyin te ma wo wa na legba ta ba pari program yin na olo ba san lesan e ba wa share re ki ba wa like e ba mi share re olo ba nigeria ta wa na olo ma je ko daru ile yoruba olo ma je ko daru ile yoruba olo ma je ko daru gbogbo awon ti won do ti le yoruba olo ba do ti won gbogbo awon ti won ta ku fun le yoruba na olo ba fo kolon ba samona won olo ba samona won olo tolo ba fi nje olon ola la haula wala quwwata illa billah ibi ta ma fi oro na ti sile subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh